Orin Dafidi orí ìkẹtàlélógún. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, lí ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi lé orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lí ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé.